àwọn akánjúlówó irú wọn ń bẹ nínú pósí, àwọn apọ̀ṣẹ̀ṣẹ̀ lówó wọ́n ń bẹ lọ́nà ọjà. Bí wọn ò bá tètè kú bó pẹ́ títí wọn ó padà lówó, irú wọn ń bẹ lábà tí wọ́n ń ṣoṣo jẹ. Má fi wàdùwàdù wówó ọ̀rẹ́ mi, má sì fọ̀nà ẹ̀rú má fi pilẹ̀ ọlà. Owó tá a bá fi kánjú wá òní kánjú rán ni lọ sọ́nà ọ̀sán gangan. Ọlà tá a bá fi wàdùwàdù pilẹ̀ rẹ̀, irú ọlà bẹ́ẹ̀ òní rán ni sí kòtò àìròtì. Má sáré àsájù nítorí àti lówó ìwọ ọ̀rẹ́ mi. Má sì rẹpẹ̀tì lójú náà ti là. Àsáré tètè tẹ́ ẹ rí wọn ò ní kọjá alé. Àwọn arìnrìn-gbẹ̀rẹ̀ wọn ò sì ní sùn lójú ọ̀nà. Ọlá tá ò fìrú pilẹ̀ òun nìkan òun ló lè fúnni ní ìsinmi o. Má sáré àsájù nítorí àti lówó, nítorí ìfọ̀kànbalẹ̀ ni o. Ìfọ̀kànbalẹ̀ tẹ́ ẹ rí wọn ó ju ohun gbogbo lọ. Má kánjú láti lówó ìwọ ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ àgbà tòní rèé, mo fẹ́ kó o ronú sí o. Ẹ máa gbọ́ mi láti ìgbà dé ìgbà. Mo sọ yìí, mo dúró ná. Ẹ tún máa retí mi láìpẹ́.